Èwo nù wọn. Eléyìí tó ń kú lọ̀gbọ̀nọ̀gbọ̀n sọ̀rọ̀ kọ̀ báyìí ni o. Ṣé kò sáà dìó lòun? Yóò dà fún ọ. Àdìó ní. Èmi ni wọ́n. Ó bá ní èmi o, òun fẹ́ràn mi o, kémi àtòun ká máa pààrọ̀ nǹkan síra àwọn ọmọdé. Rárá o, kò lè lọ bẹ́ẹ̀ pé ṣé kò mọ̀ pé ìwọ ni òun gbá ìṣòsínú kọ́lọ́mì tó ń dá kọ́lọ́mì lu tó ń dàlú lójú kejì tó ń dàlú tó tún. Àbí kò fẹ́ dá ọmọ mi lónìí. Lẹ́kùn ṣé o sọ fún mi pé ìwọ ni àfẹ́sọ́nà mi. Èmi tún dé ọmọ mọ̀ pé ìwọ ló ń fọ́kọ́lọ́ mi tó dàlú tó ń di padà ó ń dàlú ó ń di padà ó ń dàlú. Ó ní kò sí tó mọ̀ pé ṣé ìwọ tó kì í rí òbí ọ̀sán pé bá ọba tó ń jẹ sí apá bí ló máa wò. Ẹ dákun gbogbo nǹkan tí èrè fi ṣeré nù wọn. Ìdákun ni wọ́n ó fi gbé kékeré ní kékeré báyẹn ṣeré. Ìyàwó tí mo fẹ́ fẹ́ àti kéèyàn máa sọ fún mi pé mi ì rí ìyẹn ọ̀fẹ́. Mo lè fi ní sẹ́ǹkan tí ò dá mi lọ́nu bẹ́ẹ̀. Tó wá pààrọ̀ ni. Tó pààrọ̀ ni. Ṣé o mọ̀ pé bàbá máa gbé kíní náà sí kíní ara wọn. Èmi ni mo ṣẹ̀ máa ń júwe ibi tó máa fi kíní sí kó tó rìn bọ́ bẹ̀. Ṣé Olúwa mi o. Sáájú o. Olúwa mi o. Ẹ jọ̀ọ́ ní ọjọ́ bàbá mi náà. Fàbí ò lè jáde àbúrò mi torí gbogbo lásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Ṣé Àdìó ò lè fòrú dúdú wá síbí báyìí? Jẹ́ ẹ lọ kí n bọ̀. Kélédùà ṣọ́ mi lọ kó ṣọ́ mi padà wá sílé. Ẹ ṣáà tètè lọ kẹ́ ẹ tètè dé kí bàbá mi tó wọlé dé o. Elédùà á sìn ìlú á sìn ìbò. Àṣẹ o.
bàbá ò wá rí ọjà jẹrin mo sì jókòó ní ìta kankan tí mo fi wá sí àbá ìpadà. ìyá àṣà ní nǹkan mà kọ́ wọ̀ rédíò òkúkú ṣàánú rẹ̀ ẹ̀bẹ̀ là ń bẹ rédíò kò síbi tí ò dé o. ṣé wọ́n wá gbà. ṣíṣì ìdá. àwọn ọjà ti wá sún mi nísìn ọlá lọ́jà wọ́n wá lọ́jà ọ̀la. ó ti dìjà. àwọn ilé ìwọ̀n kan ní mọ́ fọwọ́ pa kí n yọ àwọn ìkóró ọ̀bẹ ní ká tó mọ́ ọ lọ. ìyá àjọkẹ́. lọ́rọ̀ àbẹ́tí dídì mo sọ pé kankan ṣe gbìgbì nínú ọkàn mi fún ọba rí wèrè àná. ìyá àṣàkè tó bá nínú rárá mi tó lè yára ní ìyàwó ní pé ìyá ọlọ́rọ̀ àbẹ́tí dídì o ò tí ì gbọ́ ọgbọ́n kankan ọgbọ́n kan làwọn ti yà wọ́n. wèrè ó ti ya wèrè sí gbogbo òní níṣẹ́ ní gbogbo ìjẹ báyìí ó sì ṣàgbọ́yọ̀ mọ́ra. ìkúlẹ̀ abiyamọ ó ga òyà àṣàkè tó wá di wèrè lọ́tún wèrè lósì gbogbo àwọn ọmọkùnrin ìlú wèrè ni wọ́n ti ya wèrè. ìyá àṣàkè ní ìṣe tó ọmọbìnrin kan tó ń pè náà mọ̀nàmù tó ń wọnú ìlú wa tó ń fi tipátipá báwọn ọmọkùnrin náà jọṣepọ̀. mo gbọ́ tó bá ti di báwọn náà jọṣepọ̀ tó wọ́n máa yà wọ́n. èmi rò pé wọ́n yá bí ọ̀rọ̀ àrẹsọ lásán ni. àrẹsọ kọ́ ò tó ọ̀rọ̀ ni o. elédùà àwọn ṣàánú wa o náà kò sí mi ìdọ̀kùn. elédùà ṣàánú. dákun kó sí lọ. kí lọ́rọ̀ mi wá fẹ́ dábàá ilé jù máa ṣàánú wa wèrè lọ́tún wèrè lósì. Alánimọ̀lá ẹ dẹ́kun lọ́sàn-án gan irú àlá burúkú ọmọ wa ńlá yìí àmà nílá burúkú ìfúra lóògùn àgbà igi tá a gbé lápá tẹ̀yìn lójú ó tó kí n fura èmi odidi baálẹ̀ ọkọ rẹ̀ baálẹ̀ tí mo bá lélẹ̀ mo bá lóko aláyé ọ̀dà bàbá mi n kò lọ lọ. Ńgbà mo fẹ́ jáde mo ní odi lé mú àwọn àlejò ń wá mi bọ̀ ọwọ́ àtìlẹ̀kùn lé ọwọ́ á jáde ń bò ló lọ. mi àtàwọn ọ̀rẹ́ mi jọ lọ sí ọ̀dọ̀ yẹn lẹ́mu tí ń gbé ní sàdàbà mi. bí n bá gbọ́ dáadáa ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ ẹjọ́ lọ́ọ̀dún ẹmú ẹ̀rẹ̀ mẹ́mú. tí mo ní àwọn àlejò ń wá mi bọ̀ ìwọ ọmọ yìí ọwọ́ àtìlẹ̀kùn pa ọwọ́ á gba òde ẹmú lọ. dẹ́kun irú ẹmú wo ló fẹ́ ṣe irú ayé wo ló fẹ́ jẹ tó lè pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ kí wọ́n lọ sọ́dọ̀ yẹn lẹ́mu kán lè gbẹ́mu wá. sáwọn ẹ̀ṣọ́ yín wá sọ́gun tó mi ní. àwọn ẹ̀ṣọ́ mi ṣé wọ́n sọ́gun tó wọ. ìwọ ọmọ yìí amúnibú ni ẹran ìbíyẹmí ni ọ́ ìbíyẹmí fọ́jú ọ̀tún ẹran rẹ̀ fọ́sòsì tó o sì mọ lásìkò tí ń bẹ nùlú yìí pé ọmọ baálẹ̀ rẹ o ọmọ baálẹ̀ rẹ o ò lè kó bá mi. àwọn ẹ̀ṣọ́ tèmi ṣé wọ́n sọ́gun tó wọ. Aya mi. Ojú wa ní. Àkọ́kọ́ ni tí mo sì fẹ́rẹ̀ mi jù. Ọkọ tó mọ̀dá yìí, ó mọ̀dá pọ̀. Kí ló fi ń ṣeré lórí ọmọ ètò yìí? Ọmọ pé aró béèrè. Bẹ́ẹ̀ni, kódà ara mi gan gbá yágíyágí. A jẹ́ pé bí ṣe ń ṣe ọ́ ní sèmi náà. Bẹ́ẹ̀ni, dákun, tó bá tó bí ọjọ́ mẹ́ta kan. Mo fẹ́ kọ́ dárú ọgbọ́n ìkan tó ń fi wá mi wá. Bẹ́ẹ̀ rí sínú. Ẹ wá ní
sáwà. Ẹ ti ń bẹ ń wájú. Ọpẹlẹ o. Adámọ̀dì. Yèyé o. Mọ́kùnrin inú wọn fún mi. Yèyé. Kò sọkùnrin inú àwọn méjèèjì, obìnrin làwọn méjèèjì. Àrígídé èèyàn. Yèyé. Mọ́kùnrin inú wọn fún mi. Yèyé. Ṣé èrí póbìn làwọn tó jókòó sókun inú wọn? So orí ẹ̀yin méjèèjì ẹ lójú inú, ojú ìta nìkan lẹ ń lò. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé ojú inú báyìí òun lè jò lò. Wọ́n lè gbọ́ bẹ́ẹ̀. Ìyàwó inú gbó. Ẹ wò ẹ̀yin méjèèjì ẹ dúró lọ́nà. Lórí gbọ́ báyìí. Ẹ̀yin ò bá yìí. Ó yá fẹ̀yìn lélẹ̀. Fẹ̀yìn lélẹ̀. Ọ̀rẹ́ mi, ó mọ́ fi ròyìn ṣe ra rẹ̀ léṣe. Nígbà tọ́mọ mi sì ń gbẹ́lẹ́, mo sì ń sún mọ́lẹ̀ bẹ́ẹ̀ mò ń rí nǹkan mi. Ṣé nígbà tí ń wà rí ní ìsìtẹ́mbá ni bàbá yóò lọ báyìí? Ìyín dèbẹ̀ ìrìn bẹ̀. Bí ó ní lọ ọ̀tún, ìyín dèbẹ̀ ìrìn bẹ̀. Tí ìsìtẹ́ ní kankan tí ó súgbà mi, bàbá rẹ̀ dà, èmi nìkan náà ni. Ìwọ tó tún jẹ́rẹ̀ mi nìkan náà ni mò ń rí ọkùnrin mọ̀ pé mọ̀ lẹ́nu ẹ̀kan jùlọ náà ni. Ìyá ṣe wà. Ìwọ ọmọbìnrin má lọ fi ronú síra rẹ léṣe. Má lọ fi ronú síra rẹ léṣe kó má lọ lẹ́jẹ̀ rúru. Tí tó ń ṣe yìí ò dáa, dákun torí Ọlọ́run. Ní sùúrù ló mí lókè lódò yìí. Ìyá ṣe wà, gbogbo ojú rẹ nífẹ̀ẹ́ kú. Lágbára Elédùà, á ò rí ṣe wà. Dákun fọkàn ara rẹ balẹ̀. Ọ̀rẹ́ mi. Mo ti fọkàn balẹ̀. Ìbò ní ìfọkànbalẹ̀, mo ti fọkànbalẹ̀. Ó mà ṣe o. Mo ọ̀rẹ́ tí ó bá súgbà ń wọ́n ọmọ mi. Ọwọ́ ní mo ronú, ojú kẹ̀ẹ́pọ̀ ojú kẹrin náà sáà. Tí wọn náà sáà mọ̀ ní ọ̀rẹ́ mi, níwọ̀n nìkan náà ni mo ní lọ́rẹ̀. Ó mọ̀ sí o, abiyamọ kú ọ̀rọ̀ wọn. Ọlọ́run ó ṣe rírí fún wa. Lọ fọkàn ara rẹ balẹ̀. Ọgbọ́n. Ọlọ́run ó ṣe rírí fún wa. Ọlọ́run sì fún ní àlàáfíà. Dákun ọ̀rẹ́ mi ló sì kún lọ. Ló sì kún lọ dákun. Ìsunkún náà tẹ́lẹ̀. Ẹkún lọ sùn ó lọ sunkún. Ó ń sunkún ọ̀rẹ́ mi. Ṣé wo ni ò tó wo ni àbí wo èèyàn ni ò tó wo èèyàn? Ó ṣe wá di pé ìjọ àjọjọ ó wá fẹ́ di ijó èmi nìkan. Ṣó yọrí bẹ́ẹ̀? Tí wọ́n wá kọ̀ tí wọn ò wá sáàfin. Èmi mọ̀ pé ọ̀dàlẹ̀ kan bẹ láàrin ẹ̀yin olóyè mi. Bẹ́ẹ̀ni. Baálé ọkọ ìlú kò sọ́dàlẹ̀ láàrin wa. Kò sẹ́ni tínú rẹ̀ náà dùn bí ìlú ṣe rí yìí. Nínú wọn ò dùn. Sẹ́rí ọmọbìnrin ní tó ń ṣe fáwọn ọkùnrin ìlú wa yìí ò dáa. Ó ló jẹ́ kí gbogbo wọn ti dìbọlé. Baálé ẹ má bínú. Kó ba lè dá náà ni gbogbo tá à ń ṣe yìí yóò sì dá. Ẹ má bínú. Kó ba lè dá. Ńgbà wọn á kìdìbọn létí wọn jáde. Orí bíbẹ́ tó aṣọ òun lògùn orí fífá. Ṣé lè tó kìdìbọn lọ́wọ́ dà? Ṣé yìí náà ni wọ́n wà jẹ́ kìlì tó? Sọ yọrí bẹ́ẹ̀. Ìbálẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní pé ní tó dáa ó fàtúnṣe. Ní tó kù díẹ̀ káàtó náà ń fàtúnṣe. Wọ́n ní bí ní ọ̀bà tán lásán. Ẹ̀jẹ̀ ìtàn lè kan náà á tún mọ́ rìnrìn náà nù. Á mọ̀ lọ lé oníkálukú wọn. Ká pẹ̀ wọ́n, ká bẹ̀ wọ́n, ká tù wọ́n kí wọ́n wá sí ààfin. Mo mọ̀ pé pọ́pẹ́ bọ́yá ojú àṣẹ bí òkú lè. Ẹ bá ní sùúrù o. Ṣé yóò mọ̀ pé bí ìlú ọ̀bà dùn bí ìgbẹ́ni gbọ́rọ́ mọ́ rí ẹ já ní sùúrù. Ó máa dà. Baálẹ̀ ó ti mọ́wọ́ bínú wa. Ọmọ wa. Ẹ má bínú. Ìjà àjùmọ̀jọ́ níjọ́ yìí kì í ṣejọ́ ẹ̀yin nìkan. Gbogbo wa pátá la jọ máa jó. Èmi sì mọ̀ pé Elédùà á gbà fún wa. Kò ní ju èmi nìkan. Bẹ́ẹ̀ ni baálẹ̀. Ó pọ̀ wà lẹ́yìn. Mo wà lẹ́yìn yìí. Ní n bá ti ń bojú wà yìí, wọ́n máa rí ọ. Síbẹ̀ ní pé mo wá sí ààfin. Báwo? Ọ wà gbéra, ọ bà mí dọ́dọ̀ tún.
ọ̀dọ̀dọ̀ Olúkòsì ọ̀dọ̀ Balógun gangan náà ọ̀dọ̀dọ̀ rẹ̀ kó o pé ìpàdé tí ń bọ̀ yìí o èyí tí ń bá ti rí inú wọn kọ́ wá sáfin nípàdé tá a fẹ́ ṣe. ẹ fọkàn balẹ̀ ilé gbogbo wọn pátápátá ni wọn ò dé lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo ẹrù tó wà lọ́kàn wọn yẹn àmọ́ bá a ṣe mú kúrò tí wọ́n fi wá sáàfin ẹ̀mọ́ bìnrin á látúnṣe elédùà náà á bá wa tòlú wa kò ní dàrú kò síbi tá à ń lọ elédùà ó bá wa tò mo dé tán. ẹ kú kàlẹ́ ńlẹ́ o ọ̀tún ìyàwó ọ̀tún. yá wa. báwo ni Ayọ̀lá ọkọ ẹ pọ̀ tún tán. àlàáfíà ni. ọ̀tún ni mo wá wà ẹ ń bá ń pè é ta. ìyá wa ọkọ mi bẹ́ẹ̀ ń lè àmọ́ ẹ rán mi níṣẹ́ tẹ bá fẹ́ sọ kí n jíṣẹ́ fún. torí wọ́n ní iṣẹ́ ìgbọ̀nsẹ̀ èyí fi rán ọmọ iṣẹ́ àfilélẹ́ yìí baálẹ̀ ló rán mi sí ọkọ ẹ̀ wípé ó ti wá pàdé tipẹ́ bá ń pè bọ́ọ̀tà èmi àti ẹ̀ lọ lọ́rọ̀. ìyá wa àní ẹ rán mi ń jíṣẹ́ fọ́kọ mi ọkọ mi ò jáde o. kí ló dé wọn ò bá jà wá kí ló dé tó wá ń sọ̀rọ̀ líle fún mi. èmi náà ò bá yín jà. ẹ wá gbà mí tó bàbá mi jà baálẹ̀ ló rán mi sọ́kọ bá ń pè ọkọ. ìkà ní ìyá wa kí n fọkọ mi jáde kí náà múnà mo kọjá ó fi ọkọ mi mọ́lẹ̀ ṣé màá ní kó ṣe ni àbí màá ní kó má ṣe. tó bá jẹ́ sí ìyún ni nàmúnà kò sí nǹkan tí ó fọkọ ẹ̀ ṣe kò lè gbọ́kọ ẹ̀ bọ́ọ̀ ni ó ṣe gbọ́kọ ẹ̀ kí ìlú bá a lè tòrò kó lè bá a dá òun náà ni mo bá wà bá ń pe ọkọ ẹ̀. ìyá wa a dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ti ọkọ tí yín mọ́lé o. ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. èmi náà ò bá yín jà yá wa. kò burú o ò ṣe ṣùgbọ́n bá ń jíṣẹ́ fún yín pé baálẹ̀ rán mi wá o kí ìlú bá a lè dá o a lè pẹ́ lómi kó wá bá wa tún lù wá ṣe àwa náà la máa tún ṣe tó bá ti rí bẹ́ẹ̀ tó bá ti dénú ilé sọ fún yín pé ìyálóde wá o baálẹ̀ sọ yín pé kó wá sáàfin o ká sọ bí ìlú ṣe máa tòrò lórí ọ̀rọ̀ nàmọ̀nàmọ̀ tó dárú. ìyàwó ọ̀tún tó bá rí bákan náà àrífín eléyìí àbá wa tún lù ṣe o torí tó bá jẹ́ pé kèsè ti máa gbọ̀n wọn irú eléyìí kò ní mọ̀ fi tó fi lọ mi kò fi lọ mi. Baálẹ̀ o baálẹ̀ ọkọ rẹ̀ òun sí ẹ̀yìn ni mo gbọ́ mo fi ta kankan fún mi. òun sì ẹ̀mí ológbọ́ tó ká tán tó fi ń bọ̀ bẹ́ẹ̀ ni bàbá ó ṣe má tán rẹ̀. Ebébi ni baálé ọkọ ìlú dákun ṣé mo ṣe ránṣẹ́ sí ọ ní tó ọ̀sẹ̀ ń bọ̀. baálé níyẹn kò yí padà bàbá ebe ẹ mọ̀ pé sí ogun jíjà ní sí ẹ̀ràn mi olèmí náà sì yàn láàyò wọ́n gbógun alára wá mo lọ rèé sáré bá wọn jẹ́ wọn ní o wọ́n gbé tajẹ rẹ̀ wọ́n mo jẹ́ wọn ní o ṣé bí mo ṣe ń délé báyìí mi ò tí ì wọ ìyẹ̀wù mo ní ìjọba làṣẹ ò jẹun wá fi ṣe baálé jẹ èmi rẹ ọ̀bẹ nìkan jà fún gbogbo lé lójú òkú jà tẹnu ọgbọ́jú wàrà wa. kúrin kùsẹ́ sí gbogbo tó ń sọ yìí náà sọ̀rọ̀ ni nígbà tí èsè pé mo ṣe ránṣẹ́ sí ọ tó wá jẹ́ pé o ṣẹ̀ wá dé olóòjagun alára ọ̀jagun ajérò ọwọ́ àrọ̀gún àga ogun ní ìlú rẹ ọ̀rìjà tó sì jẹ́ pé namu tá à ń sọ yìí Jagunlabi ó ń fipá bá wọn lò lọ́tún ó ń fipá bá wọn lò lọ́sì ọ̀rí ìhun ìjà ó sì ń pè wọ ọkùnrin ni ó dákun ó dìgbà tí nàmúnàmú bá wá sáàfin tó kí èmi baálé ọkọ rẹ tó kí kiri ìbọn mi èèyàn lọ́tọ̀ mọ̀ èèwọ̀ tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo baálé ọkọ ìlú ni mí wò ó mo fún ọ ní bí ọjọ́ péréte tó o bá ti wá nǹkan ṣe sí nàmúnàmú tó ń dàlú wa láàmú yìí wọ́n rọ̀ lóyè èyí mo sọ. ọkọ ìlú ẹ̀yin ọ̀tún olúbọ̀ bẹ́ẹ̀ ni bàbá olúbọ̀ ẹ̀yẹ pẹ̀lẹ́ ojú yìí nìkan ni ọ̀fẹ́ balógun ìyálóde ìlú wa dandan ni. bẹ́ẹ̀ ni èmi ìyálóde ni o afàgbọ̀nsàsì. ìyálóde afàgbọ̀nsàsì bẹ́ẹ̀ni ẹ káàbọ̀ ẹ̀yin náà mọ̀ gbìyànjú ẹ mọ̀ jáde díẹ̀díẹ̀ o tóra mà wọ́n dáadáa bí ẹni mọ̀ owó bóò ni ibo la bẹ́tò rí. ẹ̀yin bàbá
nígbà tẹ́ ti sọ fún wa pé tàbá ti mú ẹ̀bùn wá tà sí mú àyà wá a jẹ́ pé ogun ti yá náà nù ohun tó mú wọn wá síbi ìgbọ̀ngàn nù. owó ọ̀nà ni. owó òun bàbá. ẹ̀ka rẹ̀ ibì kan bẹ nílé ìyá mi wọn a máa pè ní iṣẹ́ ọ̀fẹ́ òyà. iṣẹ́ ọ̀fẹ́ òyà ilẹ̀ ni ó gbé ilẹ̀ ni ó gbé nítorí ibà méjì kọ́ owó láàfi rẹ̀ tù owó láàfi rà àyà owó láàfi sógun kẹyìn ọ̀bá mọ̀. bàbá Balógun ẹ ṣeun yóò mọ ju yín ṣe ẹ mọ lọ láyé ẹ mọ bọ̀ láyọ̀ ìkó ẹ̀kọ́ bá lá o ìkọ́ kò ní kọ́ yín lẹ́sẹ̀ ẹ lọ rí ẹ bọ̀ rí àmọ́ o nǹkan kan ló rú mi lójú torí nígbà tí olóyè ọ̀kún délé ó wá ṣàlàyé àwọn nǹkan kan ó lẹ́yìn kọ́ lẹ fẹ́ lọ ogun yìí ó ní ọmọ yín kékeré ni ó lọ sógun ọ̀hún. ó ní ó lọ nígbà tó sọ̀rọ̀ yìí ẹ̀rù bà mí mo ní ìlú tẹ́ pé nílùú kékeré yìí ìlú kékeré ti sọkọ ní bàtà bá ń ta ni o. mo ṣe ní bóyá arọ ní ń pa bí ogun yé èsogun tó mi kéle jà bàbá ẹ ń ṣe gbéra yín kán kẹ́yìn fúnra yín ó lọ. Ìyálóde ẹ má làágùn jìnnà gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ká tó wá yín ṣe irú ọmọ wọn òun ṣàǹpọ̀nà ni. tẹ́ ẹ bá gbọ́ ṣàǹpọ̀nà ọmọ wọn gangan ní jẹ́ báwọn ẹ wo bọ́ bá lọ́rọ̀ yọ bọ̀ rẹ ni. ẹ wo tẹ́ ẹ bá mẹ́rin ẹ gbóhùn èrè a ò mọ̀ sáré jíyọ lọ́bẹ̀ àkọ́kọ́ ni pé ebi kẹ́yìn ti gbéṣẹ́ fún mi ebi kẹ́mi ti ṣe mi. bẹ́ẹ̀ ni bàbá. iṣẹ́ lẹ gbé fún mi yìí n yóò ti ṣe kàn yín ṣebí kó gbọ́ ọmọ jà yín ogun ò ní jà yín kò ní jà yín. ẹ wá gbọ́ o torí pé ẹ̀dá yẹn mọ̀ ni o ẹ mọ jagun mọ́lú ẹ mọ̀yàn ẹ̀yin ọmọ atari ò ṣe é fìjà lọ atawẹ́rẹ́ àdá ńlá abẹ́kù dídí ogun bẹ́ńbí ogun pọ̀ sí ogun ìlú yín ti ṣẹ́ ẹ wá gbọ́ wọ́n darí kan fún yín ẹ gbé àárín àbẹ́ ẹgbẹ́ ẹ sọ pé ogun kò wárí ogun olúbọ̀ ìṣẹ́gbẹ́ nìkọ̀ọ̀kan ogun kò wárí ẹ sọ bẹ́ẹ̀ ogun kò wárí ogun olúbọ̀ ìṣẹ́gbẹ́ nìkọ̀ọ̀kan ogun kò wárí ogun ti tẹ̀lé ẹ ṣe é pẹ́ o. Ìyálóde má sọ báwọn mọ́ atọ́mọ́sí òdi ọ̀run o. atọ́mọ́sí òdi ọ̀run o. atọ́mọ́sí òdi ọ̀run o. atọ́mọ́sí òdi ọ̀run o. ẹ̀ràǹdẹ̀dẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. ẹ̀ràǹdẹ̀dẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. ẹ̀yin àgbààgbà tẹ̀ ń jẹ lẹ́kùlé Ifẹ̀. ẹ̀yin àgbààgbà tẹ̀ ń jẹ lẹ́kùlé Ifẹ̀. Ègìjà bọ̀ olóhùn ògbóhùn Ègìjà. Ègìjà bọ̀ olóhùn gbóhùn Ègìjà. ọ̀pẹ rẹ̀ dé olóhùn ògbóhùn àkókò. ọ̀pẹ rẹ̀ dé olóhùn ògbóhùn àkókò. wọ́n ní wọ́n fọ́ Ọ̀rúnmìlà. wọ́n ní wọ́n fọ́ Ọ̀rúnmìlà. ogun dàrú sàrò rèé. ogun dàrú sàrò rèé. ó ní ta ni ó fogun dàrú sàrò jà wọn. wọ́n ní ta ni ó fogun dàrú sàrò jà wọn. wọ́n lògùn. wọ́n lògùn. apagbajábọ̀gùn. apagbajábọ̀gùn. Ifágbè lọ́ba jẹ́. Ifágbè lọ́ba jẹ́. Èjìgbà amúkun lọ́ba àwọn ìlẹ̀kẹ̀. èjìgbà amúkun lọ́ba àwọn ìlẹ̀kẹ̀. kí Jagunmọ́lú lọ ọrẹ báyìí kó bọ̀ ọrẹ o. ṣé o. àwọn yòókù rẹ̀ ń kọ́. wọ́n wà ní bùbá agbára wọn. àwọn tí ń bẹ ń bùbá wọn lọ rí ọgbọ rẹ. àṣẹ. ó yá ta kán torí pé kán báyìí ló lè wúre. bí àjàkọ́ bá ṣíwájú ìkejì á tẹ̀lé. bí bàbá bá ṣíwájú ọmọ rẹ̀ á tẹ̀lé. àdúgbò fún ọ̀rùn lọ́gbà tí ń ṣọmọ bíbí inú àgbà mẹ̀rẹ̀gún Ọ̀rúnmìlà ó tó kọ́ wálà mí ó ẹsẹ̀ kan là kì í pẹ́ lójú ọpọ́n ẹ̀wọ́ bí rere ẹ fà mọ̀ àmọ̀ nílé àmọ̀ lọ́nà ẹ̀wọ́ bí rere ẹ fà mọ̀. ọ̀nà rẹ̀ ọmọ rẹ̀ ẹni pé ọmọ lọ lónìí dé báwo ẹni pé ọmọ lọ lónìí dé báwo kí ọmọ ìlú lè wúre ọ̀nà rẹ̀ ọ̀pọ̀ rẹ̀ adágúnú ọlọ́mọ o adágúnú ọlọ́mọ o ẹ̀ràǹdẹ̀dẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀ ajá tó bá rò tó jóbi yóò pọ̀ fọ́nà kú bí kú wọn wọlé jẹ̀gà yóò sì pọ́ mẹ́lẹ̀gà jà lọ́tún jà lọ́sì ń tó ṣe púpọ̀ wọn obìnrin kan tó ayé. ọ̀rọ̀ náà tó sọ wọ̀nyí. bàbá arífáńlá jogún àgbà ò ní tán lórílẹ̀. mo rí mọ̀ wípé awo ńlá ni yín ẹ ṣàwo títí ẹ ṣàwo dété ṣe. bàbá
ẹ̀rìnà títí ẹ fàdá ọ̀sà sanà ẹ jọ pọ́tọ́ rì pọ́tọ́ yàkẹ́ ẹ tó gbẹ́rù yín dà fún. bàbá àgbà ò ní tán lórílẹ̀ ẹ pẹ́ fún wa o. ẹ mọ̀ pé bó bá rú ni lójú ó yẹ ká bi àpáàdì léèrè wò ó yá bilẹ̀ léèrè wò èyí mo ṣe dọ́dọ̀ mi. bàbá ẹ̀yin kọ́ yìí èmi pẹ̀lú baálẹ̀ kò rí báyìí o lójú baálẹ̀ pọ́n sí mi baálẹ̀ yìí mi ló dé ó láfi kí n lọ rèé kojú nàmọ̀nàmọ̀ ó ní tí wọn bá kojú nàmọ̀nàmọ̀ ó lóun lè rọ̀ mí lóyè léè tí ó sì rí báyìí láyé Olúgbọ́n kò rí báyìí láyé Àrẹ̀sà kò rí báyìí láyé ọwọ́ àrọ̀gún àga wọn ò rọ ìdílé bàbá mi lóyè Balógun rí yóò ṣe àtòrí tèmi kọ́ dàrú bàbá ẹ sì mọ̀ pé tó bá rú mi lójú àbílẹ̀ léèrè wò èèyàn mo ṣe tọrẹ wa ẹ pẹ́ fún wa. Balógun aṣòrókò yóò yẹ ẹ kò ní yẹ lẹ wọn ní bọ́mọdé bá mọwọ́ wẹ̀ yóò bá gbà jẹun ìwọ ti mọwọ́ wẹ̀ ó di dandan kó o bá gbà jẹun sórí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láàrin ìlú ni mo gbọ́ gbogbo ẹ̀ náà ni mò ń fetí sí wọ́n ṣe ń bára wọn sùn tí wọ́n ń ya wèrè tí wọ́n ń forí lé gbó gbogbo ẹ̀ mo gbọ́ nígbà mo mọ̀ pé kò lè ya ọ̀dẹ̀ mi àmọ́ bẹ́yìn ò bá pè mí sọ̀rọ̀ mi dá sí òun ni ò jẹ́ ń dá sí mo mọ̀ pé wọ́n mọwọ́ wẹ̀ sórí ṣùgbọ́n ó fún mi lọ́jọ́ péréte tí wọ́n fi bi àwọn onílẹ̀ léèrè ní tá a ṣe sí tí wọ́n bá ti wá fún mi ní ohun tá a ṣe sí wọ́n jẹ́ ògbọ́ mo mọ̀ pé wọ́n ló borí àṣẹ òkìkí ajé ní borí ayé òkìkí òwú ní borí ẹyẹkẹyẹ òkìkí Ṣàngó ní borí òòṣà tó bá kù ìwọ ló borí wọn ó ti mọ wọ́wọ́ ó bá gbà jẹun àmọ́ fún mi lọ́jọ́ péréte lẹ́yìn ọjọ́ péréte yìí wọ́n ṣàlàyé bó ṣe rìn ó sì borí. ìwà yìí nínú mi dùn bàbá ẹ̀yin ni ròmí tẹ́ ń bẹ nísàlẹ̀ odò tẹ́ ẹni mọ́ ọjọ́ lọ ẹni mọ́ ọjọ́ lọ mò ń wẹ̀ yẹn ẹni tí ń bá lọ ojú ogun báyìí mi tí mo lọ náà ni wọ́n padà wálé ẹni kò sí iye ìgbà tí wọ́n bá múrù kẹrẹ̀ wọgbóró bí wọ́n mú wọgbóró nígbàgbà yóò tún padà wálé ni. ìgbà tẹ́ ti ní wọ́n lọ re wọ́n bọ̀ re wọ́n sì lọ re wọ́n bọ̀ re ajẹ́pẹ́ iná ni wọ́n rán mi wá èmi kọ́ mo rán àmì bàbá wọn. ó bẹ ká kí ni. ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ pa kí ló wà lẹ́yìn àbí ká mọ bá bàbá wọn yóò ṣe yá. kára bàbá wa ó ṣe yá ṣé mo ò gbọ́ gbogbo nǹkan tó lọ nínú ṣé o mọ̀ pé wọ́n sọ pé kọ́kùnrin kankan mọ́ má jáde kó o kárí jọwọ́ látòní dọ̀là ìyẹn ò ní pẹ́ kára bàbá wa ó yá o àfi kí Elédùwà kó gbà wá kó fàánú gbà wá nínú ìlú yìí gbogbo àwọn tó kù tó ní àjọṣepọ̀ pẹ̀lú yọ̀mùyọ̀mù gbogbo wọn kò wo sọ àfi káwọn àgbẹ̀ Elédùwà kó síjú àánú wò wá o. mo sì ké fún bàbá mi tó kán yé jáde lọ́sàn-án bí mo ti ń ké fún yín náà ni mo ń ké fún bàbá mi àfi k'Elédùwà ṣàánú wa o. àmín o kí Ọlọ́run kó gbà wá lọ́wọ́ ogun yọ̀mùyọ̀mù tó ń bá gbogbo wọn lájọṣepọ̀ tí gbogbo èèyàn ní gọ́gọ̀ọ̀gọ̀ àfi k'Ọlọ́run kó gbà wá o. Balógun bàbá fún ìbá ṣe pé àwọn kárìsì gbé kárìsì ọ̀hún tó yẹ kí n ti ránṣẹ́ sí o ẹsẹ̀ rẹ ló lá gbogbo ohun tí mo bá ọ sí ìlú ni mo ti rìn nípa ẹ̀ mo ti béèrè sí ṣùgbọ́n nǹkan kan wà tó ṣókùnkùn sí wọ tó ṣókùnkùn sí mi tó ṣókùnkùn sáràlú gan ṣùgbọ́n ó tójú mọ́lẹ̀ kedere sórí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí tó ń bá ní okógun láti bí ìkórè jẹlé balẹ̀ run ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. àwọn kinní kan ti ṣẹlẹ̀ nínú ìlú yìí lọ́jọ́ tó ti pẹ́ tó sì ti wá di àṣà àti òfin nínú ìlú yìí pé ẹ̀yin ò gbọ́dọ̀ fi pápá obìnrin lò pọ̀ nínú ìlú tàwa yìí. bẹ́ẹ̀ni tí gbogbo wa mọ̀. bẹ́ẹ̀ni irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní ìlànà tí wọ́n sì bẹ̀rẹ̀ ìwé bò ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n á ṣẹlẹ̀ yìí o. ó wà nílànà ní. ó wọlé o ẹwà sọrí pé omi kọ́ ọ lọ lé o lórí kò sí lọ yìí sùn ní ìmọ̀ bàtà àtòrí rà
Torí ẹ̀ náà ni mo ní kó mú àwọn òbí rẹ̀ wá ká mọ àwọn òbí rẹ̀. Kí ọ̀rọ̀ sọ̀rọ̀ báyìí. Àti fẹ́yàwó ò tẹ́jọ́. Owó ọbẹ̀ ló ṣòro o. Tó bá yẹ pé owó ọbẹ̀ ní jẹ́ kúkú dúró lè mi. Ọ̀lẹ̀ dúró lè yàn ọ̀sẹ̀ wá dúró lè ọ̀dà ìlú ọmọ tó ń ṣe sí. Ó ti kọjú sí mi, èmi ó ta. Ó sì wá kẹ̀yìn sí mi sìn, wọ́n ta. Dé mọ́ ọ̀rẹ́ lé, ó kọ èmi nìkan, ètò ìrọ̀lá mi pa. Èmi ò wá nǹkan ṣe sí. Mo ti gbọ́ àmọ́ àdìgbò. Mo rò pé èmi wá ọ̀dọ̀ rẹ̀, ìwọ ló wọ ọ̀dọ̀. Àjọ sọ báwo, àti kó bí yín sìn, ọtí ń pàdé wùdà. Ìwọ ló wọ ọ̀dọ̀ rẹ̀, ó dàbọ̀ torí ọmọ. Àti kó ní yín sìn, ọtí ń pàdé wùdà o. Ọ̀dà, báwo kí bá mi rẹ o. Ọ̀kárí. Owó ìrírí mòrò mò. Sórí mo ṣe wà lápá ó jẹ́ mú ní jìn ó dé òní dùn. Àga àwọn ọmọ tó wá ń rìn dùn ọmọdé òní dùn. Èyí ò mọ̀ yán kí o. Ó dá mi lójú pé aráàlú ìkọlù ìsára. Adéwà dúró dé wà. Kúrò lọ síbọ̀. Bọ́ọ̀lù. Mo wà. Èmi ló ṣe tó ń wò rárá. Irọ́ ọ̀run kò ń wò. Irọ́ o. Tí mo ṣe ń bọ̀ látọkàn, mo ti ń wò pé àríwá wo ní lọ yìí. Àṣìwọ̀ ni. Àti agbo fàájì láti ń bọ̀. Ẹwà. Èmi ló fa gbogbo kálàkálà. Àbọ̀ gbà mí. Ọmọlá ni jẹ́ ó kọ́lá sí ọ lára kó mọ yọ. Kọ́lá sí mi lára bíi bò. Sórí bó ṣe máa rìn nínú àbáyé tó máa rìn fíkìlì tí ìdílé máa tẹ̀lé àwọn gbà ni mo ti máa ń wọ̀. Mo ní sọ pé ọjọ́ tí bá ti rí ọ ní ìsìnkí nìyẹn fún ọ. Èmi sì ni. Kí ló fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ó ní kí ni mo fẹ́ ṣe? Ó ní kí ni mo fẹ́ ṣe? Ṣé o wọ̀ ẹgbẹ́ sọ̀rọ̀ wọ̀? Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi o! Baálé ọkọ mi, ìyá yìí ló mú ọ̀rọ̀ kan láti wá bá mi nílé. Àmọ́ bí òun àti ẹwà tí wọ́n dé tí wọ́n fi ọ̀rọ̀ ìtómi létí mu á wò pé ọ̀rọ̀ tó bá ti sojú kì í sọ̀rọ̀ tó fara sí mọ́. Wọ́n á gba ilé olóyè òsì lọ pé etí mi nìkan kọ́ ní ògbọ̀. Ọkọ ìlú kára ó lé o nǹkan ò ní ṣe yín ìlú yìí ó sì ní bàjẹ́. Yorùbá bọ̀ wọ́n ní a ò ní fi abẹ ká fi fa eré igun ká fi yẹ tàkàlà kó wá lórí ọ̀tí òrò kálábẹ̀ òkú o. Ọ̀rọ̀ pàtàkì kan ni ọ̀tún mú wá fún mi mo sì rò pé ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ tí a kàn paná rẹ̀ lábẹ́ ilé láì jẹ́ kí baálé ò gbọ́ láti ní ká dé ọ̀dọ̀ baálé ló jẹ́ ká má bọ̀. Baálé ọkọ ìlú o ṣé ẹ mọ̀ yìí pé wọ́n lẹni tó gbẹ́ kòtò kó gbẹ́ jìn ẹni tó kó nú ẹ̀ náà kò kan lápá ẹwà rèé lórí ìjókòó ìyá ẹ̀ náà nìyí wọ́n sàásọ tó ṣẹlẹ̀ ẹ jẹ́ kí wọ́n sọ tí wọ́n bá wá. Sọ̀rọ̀ wọ́n ní ọ sọ̀rọ̀. Kára lè balẹ̀. Ìyá mi rán mi lọ sí oko. Ṣàdédé ni mo rí Adéyọ̀ àtọ̀rẹ́ rẹ̀ tí wọ́n fi tipátipá tó fi mú mi wọnú igbó tó fi lọ bá mi lájọṣepọ̀. Adéoyè tèmi. Ó fi pá bá mi lò pọ̀. Òun àtọ̀rẹ́ rẹ̀ wọ́n gbé ọ nípa ìyàká wọnú igbó. Àwọn méjèèjì náà lọ́ bọ́ ọ lájọṣepọ̀. Rárá o, Adéoyè nìkan ni àwọn ọ̀rẹ́ rẹ̀ dì mí lẹ́sẹ̀. Orílẹ̀ já sí bàjẹ́. Ẹ tuntun ń bọ́ tẹ̀ ẹ́ bọ̀ o. Ń gbà ẹ mọ̀ pé láìpẹ́ láìjìnà wọ́n padà gbadé ní òru tí wọ́n jáde lọ lórí. Ẹ wá ń wọ́gbọ́n ẹ wọ́tẹ̀ tẹ́ ẹ fẹ́ fi yẹ oyè ikú onídìílé mi. Èmi mọ̀ pé dé oyè tèmi ò lè ṣe ń tẹ̀sán yìí. Wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ ni. Baálẹ̀ ọkùnrin ni ó ti bàlágà. Ìyálóde baálé ọkọ mi. Ṣé bí ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn kìí ṣàròbó kìí sì ṣe àgbékọ́rùn lọ sóko ẹni ọ̀rọ̀ sì kan gbọ̀ngbọ̀ngbọ̀n náà òun náà ṣe ọmọ èké àwọn méjèèjì rèé ẹ jẹ́ ká gbọ́ ẹnu ti Adéoyè náà bẹ́ẹ̀yìn ò bá sì rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ wọ́n ẹ sáà bẹ̀ ní sẹ́kísẹ́ bẹ́ẹ̀yìn ò bá sì rìn nígbèrè lọ sí ọmọ pamọ́ nínú pẹ̀bọ́ rẹ̀ sọ̀rọ̀ ká gbọ́.
ó ti ń bọ̀ tẹ̀ bọ̀ ẹ má ṣe à. èmi mọ̀ pé dé òye ò lè ṣe ọ̀dà lóye sọ̀rọ̀ wọn ni o sọ̀rọ̀. bàbá mi èrè rí. kí ni àjọba ń fẹ́ òun ò rí. àdúyè tí wọ́n mọ̀ mí rí ni. mo mọ̀ ẹ́ rí ìrì. ẹni ẹwà àdúyè lè kúrò yẹ mi. ọkọ ìlú bí ṣe bẹ̀rẹ̀ rí o ọkọ ìlú bí ṣe bẹ̀rẹ̀ rí. baálé ọkọ ìlú o ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ọ̀rọ̀ sùúrù ni o ẹ jẹ́ àna sùúrù sí o torí tí ò bá fẹ́ bàjẹ́ ó ní bí wọ́n ṣe ń ṣe o. gbogbo ẹ̀yin olóyè mo kí yín ẹ̀kú àti òtún nù àgbà ìṣá wà lọ́jà orí ọmọ tuntun wọ́ àwa àlù yìí náà la wà ń bí àárẹ̀ sì wájú ọ̀rọ̀ yìí ṣùgbọ́n kádé oyè ó má jẹ́ kí ajẹ́rí ọ̀rọ̀ yìí símọ̀ lórí o. lórí símọ̀ lórí ọmọ kò wọ́n mọ̀ pa ẹgbẹ́ bá wà símọ̀ lórí. ọkọ ìlú ti bí ẹ̀gbọ́n tí ìyá lóde sọ lẹ́ẹ̀kan pé àwọn ọmọ yóò ṣe é lẹ́nu fún. ẹ ní sùúrù tẹ̀wé kó bàa lè yanjú náà ní gbogbo tá à ń ṣe yìí. ọkọ ìlú tó bá jẹ́ gbé adé oyè bá ṣe kájìtì pàmìnà rẹ̀ ní adé oyè ọmọ tó darí wò. ẹ ti bọ́ tẹ̀ bọ́ aláàfin pàṣẹ fún ẹ kó dà. à ń lọ síwádìí. wọ́n ní ìsìnkàn ẹni mo ṣe ti ọmọ náà mo ṣe fẹ́ bọ́ sí òde. wọlé lọ. mi ò ní gbà o. ẹ bá wọ́n tún ṣe sí ni o oníṣẹ́ ìfẹ́ kó tú o. ẹ̀yin ní kẹ́ ẹ má tú ọ̀dọ̀ ọwọ́ yín ẹ̀yin ní kẹ́ ẹ má tú lumọ lórí àwọn aburú èèyàn. ọ̀rẹ́ wa bó wà nílé baálẹ̀ tó lọ. ńgbà mo délé baálẹ̀ kó mo rọ̀ mo ṣàlàyé baálẹ̀ ní ọmọ àwọn ò lè ṣe bẹ́ẹ̀. ọmọ òun ò lè ṣe bẹ́ẹ̀ táwa níṣẹ́ wa ń parọ́ ni. ọmọ mi ò lè parọ́. dákun tó ṣe wá sí ìlú ìbàdàn. inú mi lè sọ ṣé bá ọmọ yìí pé ọláfẹ́sọ́nà inú mi lè sọ ṣùgbọ́n nígbà tí mo ti wá ṣàlàyé fún baálẹ̀ tó sọ yìí pé àwọn ó ṣèwádìí kí n máa lọlé ṣé bó sì mọ̀ yìí pé n ò lẹ́nìkan tí ó dìde sí mi. kẹ́ni ṣé bá ṣe jókòó bá ṣe mọ òwòrè ọ̀lẹ́nìkan tí ó dìde sí o á tẹsẹ̀ lébọ̀ ni. á tẹsẹ̀ lébọ̀. bẹ́ẹ̀ ni á jáde sí á tẹsẹ̀ lébọ̀ kí ló dé kí n wá sí mọ́mọ́ kó ṣe báṣubàṣu á tẹsẹ̀ lébọ̀ ni. á tẹsẹ̀ lébọ̀. bẹ́ẹ̀ ni á tẹsẹ̀ lébọ̀ ni àwa ní jẹ́ kẹ́nìkan fọwọ́ ọlá kó fi gbá wa lójú. ṣé tá a bá wá fi ẹsẹ̀ lébọ̀ hùn ṣé kò ní lẹ́yìn. kò ní lẹ́yìn o pín kò lè lẹ́yìn ọ̀rẹ́ mi á tẹsẹ̀ lébọ̀ ni o. kò ní lẹ́yìn. pínrín. tó bá ti wá wíbẹ̀ pé ká tẹsẹ̀ lébọ̀ tí ó sì níyànjú dúdú náà mi náà ní tó o bá dìde sí mi. n kò mọ̀ pé n ò lẹ́nu ẹ̀ka ju ìwọ náà lọ́kọ́ rẹ̀ mi. á tẹsẹ̀ lébọ̀ ni kò sí ìrìnàjò wà fúnra wa ni kò sí ìta wà fúnra wa fún. ti dá. bàbá mi ẹ̀kọ́ àti ó sì ń pè sí lẹ́sísì sẹ́rí sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀rọ lẹ́ni tí ń jẹ́wọ́ fún sẹ́rí nǹkan sọ lágbàlá o lóòótọ́ mo ṣe o. èyí tá à ń fa àlágbàlá òótọ́ ló ṣe níwọ̀n ọmọ ìdí òye imú màdékà kò jágbó òun àṣebi tó ṣe mọ̀ọ́dún tá a wà pé èyí tó ọdún wò bẹ́ẹ̀ kan bá dán wò ní ìlú àì ikú mà ní. bàbá mi ọmọ òun dùn ọmọ òun dùn ẹ máa gbọ́ sí ọ̀rọ̀ ń gbòòrò ẹnu ọmọ òun dùn èyí tó máa fi ń ṣeré ikú mà ní dé òye. ọ̀dà wá wo ṣé o wá rí tó o bá mi sọ nísìnyí yóò wà láàrin èmi rẹ kó o gbọ́dọ̀ bẹ́ẹ̀ dá àlàyé kankan sọ o ó léwu o. bàbá mi sílẹ̀ ilẹ̀ ni àwọn máa parọ́. lóòótọ́ mi mo ní kẹ́ ẹ má purọ́ mọ́ ṣé o mọ̀ pé ní bá purọ́ yóò jalè àmọ́ bó ti wá jẹ́wọ́ fún mi lémi rẹ má wàá bẹ́ẹ̀ dá àlàyé kankan sọ mọ́ kó wà ní àárín èmi rẹ àbí kò yé ọ gbọ́dọ̀ sọ mọ́ ní tó dó bá ti dé tó gbọ́dọ̀ ríta èmi ò wá mọ bí wọ́n ṣe gbé gbogbo ìgbésẹ̀ tó bá kù tí òfin ní sábúrú ọgbọ́n báyìí dé òye pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́ rẹ̀ yá wọlé lọ. èyí ni kò ní yọ̀la. bẹ́ẹ̀ni ẹ wà ibikíbi tó bá wà afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan ogi oko lára èyí mo sọ bẹ́ẹ̀. èmi baálé ọkọ ìlú ọkọ oṣó ọkọ àjẹ́ èmi ni mò ń sọ̀rọ̀ èmi ní lótìtọ́ àti lódodo
ọmọ mi lè ṣàṣemáṣe ó sì ti jẹ́wọ́ mo wá wò pé àṣírí ayé kan kò gbọ́dọ̀ tú ihun tó bá ti dé kò gbọ́dọ̀ rí ìta mọ́ ọwọ́ á ní ọ̀fẹ́ tú ó lè tú o. wá wò ó ní ni o bẹ́ẹ̀ ni níwọ̀n ìgbà tó jẹ́ pé lótìtọ́ àti lódodo o ti ráṣìírí ayé ọ gbọ́dọ̀ tú èmi baálé ọkọ ìlú n ó wà lájú mi lẹ́ẹ̀kan padé oyè n ò lè gbà ijókíjó báyìí ijó asínwé ayọ̀káyọ̀ báyìí láyọ̀ wèrè ẹwà ẹni tó ń bẹ lẹ́nu rẹ tó ló fẹ́ sọ ò lè sọ o ó tún da yí àtúwá bẹ́ẹ̀ ni láti wákàtí lọ afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kangi oko lára ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ò ní fẹ́ kó má kangi oko lára ẹwà èyí tí mo fẹ́ sọ yìí ó ti dàṣẹ ó ti dèkún kọ́ ọ máa ṣe bí wèrè kọ́ ọ máa ṣe bí àgànná ọ̀ gbọ́dọ̀ tú àṣírí tó ń bẹ láàrin wa àtọmọ mi wọ́n bẹ́ẹ̀ olùpọ̀ ọ̀ gbọ́dọ̀ tú. ọmọ àrè bóòrí sí ọmọ adarí wọn báyìí bẹ́ẹ̀ èèyàn ló sọ gbádọ̀ kù elédùn òkùnkùn dágbá ní funfun àmọ́ ṣá o ibi tí wọ́n fọ́ wà ibẹ̀ náà ni wọ́n gbà wà. arábìnrin ǹdẹ kọ́ tẹ̀lé mi abẹ́rẹ́ ìkọ́ wọn aṣọ ó yá. àìsọ̀rẹ́ èrò káyọ̀ bó pẹ́ títí onílé òrèlé àsìkò ti wá tó báyìí ọ wà á padà síbi tó ti wá ọ lọ rèé gbẹ̀sì gẹ́gẹ́ bí mo ti ṣe àlàyé fún ọ gbogbo àwọn tí ó ń bẹ nídìí ọ̀rọ̀ sórí tí ó ṣe fún ọ nǹkan òun náà lọ rèé ṣe padà tó wá rí ní gbogbo ogbó ìṣètò èmi yìí ni alákòóso ẹ̀ ó sì ní bó ṣe jẹ́ tíwọ náà bá wò ó rí pé èèyàn bíi ti ẹlẹ́ni náà àmọ́ ó ní bó ṣe jẹ́ tó fi jẹ́ wípé èmi lálákòóso ní ìlú ọ wà mọ́ ọ lọ báyìí ó ti ṣàlàyé gbogbo àwọn tó yí ó ṣeṣẹ́ bí ó ti ṣàlàyé wọn fún ọ padà lọ sí àárín gbogbo wọn tí wọ́n ṣe ibi fún ọ pátá kí n tó ṣe fún ọ gan lọ́ọ̀lọ́ rèé ṣe fún ọ pátá ọ̀lọ́ rèé pèsè. ọ̀pàpà parada bí iṣu bá parada á diyán bí àgbàdo bá parada á dẹ̀kọ ó yá ọ̀pàpà parada. ẹ ti pé ṣoṣo ẹ sì rí jà ṣoṣo ń tẹ̀ mọ́ jẹ mo ti pé dé. èmi mọ̀ ni èmi èrú ògò tó dúró tìkọ́ra èmi arágbérí ọ̀gá ọmọ yòórò ọmọ sí wọn bá wọn mójúlé kókó wò sọ̀dẹ̀ mí ni mí wọn yà lábọ̀ ọmọ ewé kan ni mo pè ìgbà ìwé ló wá já mi lójú ọlọ ẹnikẹ́ni mọ́ ṣe rí ìdí arágbérí ẹni bá rí ìdí arágbérí ẹ bọ́lá ní dojú bàbá olúwẹ̀ ẹ̀yin ará ìlú olúdé
ẹ gbé ẹ dáràn ẹ bẹ ní ẹkọ ẹ ti gbé ayé yín bàjẹ́ tí yín ti ta èmi mọ̀ ni èmi Àṣàkẹ́ ọ̀rọ̀ mọ̀ ni wọ́n jẹ yín nàmùnàmù tí yín ti ta mo ti gbé ntẹ́ ẹ̀ mọ́ jẹ́dé ẹ̀yin ará ìlú Olúdé ẹ ti gbé ẹ ti kú tán kọ̀ọ̀kan àtọmọdé àtàgbáyé àtọkùnrin àtobìnrin ẹ ti gbé tí yín ti ta Èrùgàlẹ̀ ó yá dìde ẹ káàbọ̀ ẹ kúrì ẹ wò wípé èmi nàmùnàmù tún dé iṣẹ́ ti dé báyìí o ọmọ aláṣẹ jẹ òwò dé ọmọ aláṣẹ là èmi nàmùnàmù mo tún ti dé. ṣé o ti wá rí balógun ṣé tí wọ́n bá fi irú rẹ̀ lọ́wọ́ ṣó gbà. ibẹ̀ ó di eru o. ṣé yóò di eru. bàbá ibẹ̀ ó di eru. ṣé o wá rí báyìí ọmọ tó bá ṣe wípé á fèsì ló ń dì. ṣé ẹ̀rọ ọmọ baálẹ̀ yìí gangan òun lẹ́ẹ̀ fi ṣe dùdú mi. òun lajá tó su káfẹnu rẹ̀ kó. wo sórí bó bá ló bá náà mọ̀nàmọ̀jà ó lè borí má jẹ tán. n kò jẹ́ pé jẹ̀bi ni jẹ̀bi ni. bó o bá dìde kó mi nínú kí baálẹ̀ ó fi lulẹ̀ tàbí kọ́mọ rẹ̀ kẹ́ fi ṣe dùdú. ohun tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ ṣe sí ni pé ìka tó bá ṣe lọ́ba ìgbà yẹn ló kápá nàmúnàmú ló bá tán. bàbá ọmọ baálẹ̀ láfikún ètùtù baálẹ̀ ò sì fìlú ilẹ̀ bí ó ṣe rí lẹ́gbẹ̀ẹ́ mi gbọ́ tí ọba rí bẹ́ẹ̀ ẹ pàjá fún mi wọ́n jẹ́ ẹ mọ̀ pé mi la sọ̀rọ̀ kò lójú ìjà iná ńlá ṣe bí ají ṣe ọkùnrin làwùbí lójó láàrò ara ń kan ní o èmi kìnnìún tí fọwọ́ kò fún galà nígbó pátákó ẹ̀fọ́ níṣẹ́ ní tajà lẹ́nu kàkàkà mo ti dẹ̀rù jẹ̀jẹ̀ mọ́mọ́ ẹ gbúrò mi gbà mọ́mọ́ mọ́mọ́ wà láwọn sọ̀rọ̀ ayé mọ́mọ́ ẹ gbúrò. ẹ wọ́n gbélé gbọ́ yóò dáa fún ọ abẹ́ rí nǹkan èèyàn burúkú mà sọ̀rọ̀ wò imú yìí gọ̀ gan bó bá rí bó bá dẹ́ràn bá ṣe gbọ̀nsẹ̀ síbì kan imú ni ó gbọ́ bẹ́ẹ̀ dín ata nínú ilé imú ní gbòòrùn imú ò wá gbọ́ òórùn èèyàn bí. ó lágbára àti wọ́n àtọ́kọ ẹ̀ yá àjọkẹ́ ẹ bá mú yé pẹ̀ wálé bá kúta ẹ fẹ́ wálé mọ́ ni. ojú ọba kọ sórí nílùú ìlú tàwa àìmọye àwọn ọmọ ìlú wa yìí tí mo rí rẹ̀ kálukú sí sàkálà sẹ́yìn. bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni kọ́kọ́ tèmi gan ara àwọn fẹ̀yẹ̀ pọ́n ni lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ní jáde ẹ̀yin olóyè ẹ kú kàlẹ́ ń bẹ̀ o mo kì í tẹ̀sán mo kì í tológun. balógun gbọ́dọ̀ káàbọ̀. èmi mo pè pàdé yìí ẹ rí i pé ojú mi go ojú mi ò rẹ́rìn. ìpàdé tí mo pè yìí orí ìbálẹ̀ lọ̀rọ̀ ìjálé o. inú ń bí orógun inú ń bí mi kí kálukú sì tọwọ́ ọ̀dà rẹ̀ bọ́sọ̀ àìjẹ́bẹ̀ nǹkan ó ṣẹlẹ̀. ó jẹ́ mọ̀ pé baálẹ̀ yìí ni àìdá tí ń gbénú ọmọ èèyàn baálẹ̀ gangan ní ń dàlú ìlú. balógun wọ́n gbọ́ yín bàbá. balógun etí mi ò di. ọ̀rọ̀ tí bẹ́ẹ̀lẹ̀ yìí èmi rò pé bó ṣe ń sọ èlò rí o nítorí pé onílùú ò ní fẹ́ kó tú o èèyàn ò ní jẹ oyè lé àwọn ìlú lórí kó sì mọ gbèrò pé kí ìlú ó bàjẹ́ kò lè ṣeéṣe ẹlẹbẹ yìí ò bá tó nǹkan ṣe kèé ṣe ẹbá káró lè tó ìlú yìí darí ló ṣe jẹ olórí kò sì ní gbèrò kó bàjẹ́ láéláé àyè mi ò gbà mi ò gbà. ọtí olóògbàgbọ́ kájọ ò bá rí kò kì í gò ṣé balógun ló wà lórí ìjókòó ìgbogbo aná láti ọ̀rẹ́ kó ń sọ ohun tó bá rí kí gbogbo wa fẹ́ ti ara wa gbọ́. onílù ò ní fẹ́ ojú bó ló ṣe jẹ́. bàbá ẹ fọ̀rọ̀ oyún lẹ̀ gbogbo nǹkan kan ní ìjàmbá jẹ́ o gbogbo nǹkan sì kan ní sùúrù tún ṣe. ẹ wo bẹ́ẹ̀ ń bá níná ń jó lórí omi èyí bẹ́ẹ̀ ni kérù rẹ̀ wá ṣé mo gbọ́dọ̀ pàdé báyìí lánàá ni ṣé mo ráyè ni ẹ wo ṣàfẹ́ gbọ́ jẹ́jẹ́ mi ni mo ń jagun kí ẹ mọ̀ pé ṣé orógun ni mo yàn láàyò ó ní mo sì fi ń bọ́ bí bọ́ra àti ìyàwó mi. ní baálẹ̀ bá pè mí wípé kí wọ́n lọ rèé dojú kọ nàmùnàmù
nàmùnàmù tí ń dàlú wa ìlà. ẹ wá wo jagunjagun o ẹ wojú ogun àìmọye irú ẹ̀ ni wọ́n rìn lọ tí ò ní dé ń bò jẹ́ pé jà ìbí níjà baálẹ̀ ló polè wá jà ní polóko wá mú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí baálẹ̀ làbá máa pè ní olùdásílẹ̀ àwọn wèrè torí ọ̀rọ̀ náà lọ́mọ wọn lẹ́sẹ̀. ebi ẹran tí ẹ wà tó pé ọmọ ìfipábò ńlá jọṣepọ̀ tí baálẹ̀ ń pé rárá tí ọmọ náà sọ pé rárá ń jọ sí. bàbá ó jẹ́wọ́ fún bàbá rẹ̀ wọ́n sì mọ̀ pé òótọ́ ni. ẹ̀dùn kọ́mọ̀ bá fìdí òkodoro múlẹ̀ ní baálẹ̀ ṣe yẹ ọmọbìnrin ọ̀hún wèrè. ọmọ náà wá rìn ó pàdé aláàánú. òun náà lágbára ó wá ń yíra padà bó ṣe ń yíra padà sóbìn ìyíra padà rẹ̀ ló di nàmùnàmù ẹni tí nàmùnàmù bá sì ti bá lájọṣepọ̀ ó náà ya wèrè ní wèrè ṣe pọ̀ ń lù. ọjọ́ baálẹ̀ gangan ló yẹ kó kọ́kọ́ wá. mọ̀ ń bọ̀ gbogbo wèrè tárí tó ń bẹ́nu ìlú yìí ṣe rò pé àtọwọ́ Elédùmarè gbogbo wọn ẹ mọ ọ̀gára yín dànù àtọwọ́ baálẹ̀ baálẹ̀ lolùdásílẹ̀ wèrè. ẹ̀yin aráàlú mo kí yín ẹ dákun ẹ̀kọ́ ti fojú mi mu hàn bí òjòjò bá ń ṣèwọ̀fà wà lórí kókó ó gbèsè ẹ̀dẹ́ o bó bá sọmọ olówó àánì rọ́júrọ́jú kó fi kùsùkù ata ẹnu gbogbo ẹni tó bá sì dá fánù làá fi kó ẹ̀kọ́ ti fojú mi mu hàn ẹ̀yin ará ìlú àwa ìlú náà rí ẹja adájọ́ yìí ẹja sọ sí kí la fẹ́ ṣe sí ọ̀nà lójì ẹrú ní baba òun tá a ṣe fọ́ wọ́fà náà láṣẹ fọ́mọ olówó tí àwọn àṣepọ́n tó kù náà láṣẹ fàdí òye kò jù bẹ́ẹ̀ lọ. ẹ̀yin bàbá adéoyè ní kankan baálẹ̀ olùdásílẹ̀ àwọn wèrè náà fara pẹ́ ń bẹ̀. dandan ni. ṣé rí ńgbà bá ti mú adéoyè tá a fi ṣètùtù ara àwọn tó wọ wèrè ó yà kí ni bàbá rẹ̀ náà ń dúró ṣe láàrin ìlú. gbogbo aná la mọ̀ pé ẹni bá ti dánwò ní àṣọ yìí wọ́n bẹ̀rẹ̀ wọ́n fẹ́ kẹ́ ìpàdé oyè tó ń ṣe nínú ìlú. baálẹ̀ ṣebí mo sọ fún yín pé orílẹ̀ ẹja ti ń bàjẹ́ ẹni kí gbogbo wa ní ká kóra nu wa lọ. àbí o. ẹ dákun ẹ̀yin olóyè bí ṣe bẹ̀rẹ̀ ni mo sọ ojú òní baálẹ̀ ṣe bí ojú yìí ni mo ṣe.